ní Ìbàdàn o. Wẹ́sẹ̀ jíga níbà ọ̀yà pàṣẹ. Wẹ́sẹ̀ jíga níbà ọ̀yà pa. Wẹ́sẹ̀ jíga níbà ọ̀yà pa. Wẹ́sẹ̀ jíga níbà ọ̀yà pa. Kò sí ẹ̀ o. Hello. Eke. Eke. Hello. Bàbá sẹ́yà o. Ogun bẹ́ẹ̀kùn. Ogun. Ogun. Ogun kọ́rọ́bìtì. Ogun kọ́rọ́bìtì. Ilé bàbá sẹ́yà o. Ó ní promoter wa o. Lóní Ọlábẹ́ka o. Ní Philadelphia. Èèyàn Alfa o. Omi Eka o. Ogun. Ogun bẹ́ẹ̀kùn. Ilé bàbá sẹ́yà ẹ ṣe tọ́jú Yẹmí Àsìkárì Yẹmí ẹ ṣe tọ́jú Ọ̀pá o ẹ ṣe tọ́jú Ọ̀pá o èèyàn ti dúdú ay ẹ̀jẹ̀ ti gorí ọ̀la níyẹn o òṣèṣe bàbá sẹ́ra yọ ọmọ òṣèbínú sí. Ẹ wo bàbá sẹ́ra yìí ọmọ bàbá ọjà o. Bàbá sẹ́ra yìí ọmọ òkè ṣọtẹ́ o. Ogun bẹ́kùn bàbá sẹ́ra yìí ọmọ òráyè oṣù. Ọgbọ́rún kọ́tà pè mí o. Èmi ní lábọ́ ìka ọmọ òṣèlú tẹ̀. Oje president ya gallant men of Philadelphia. Oje president gallant men. Gbogbo ọkùnrin tó gallant ní Philadelphia òun ni presi. Oje president ya gallant men ọ̀ṣọ́. Ilé bàbá sẹ́ra mi wọ́n yọ. Dádì sẹ́ra mi ògùn bẹ́ẹ̀ pọ̀ ọ̀ṣọ́ wọn. Maduro Marosa egungun nílé ọ̀hún ṣe ò gbọ́dọ̀ dúró oníkálá fi sọ ọ̀hún lè gbọ́dọ̀ só èèyàn tí ò bá ti sọ ọ̀hún lórí ọ̀sẹ̀ o èmi náà kí ọ̀hún ilé bàbá sẹ́ra ọ̀hún ogun bẹ̀kún bàbá sẹ́ra ọ̀hún èmi náà kí ọ̀hún èmi náà èmi ọ̀hún. Èmi náà kí ẹ o, èmi nìkan nìyẹn. Àwọn kan ayé wọ́n jíjẹ́ o. Ilẹ̀ mọ́ blessing ọ̀ṣọ́. More blessing African market. Aláṣẹ more blessing African store. Ilé bàbá àti ọkọ̀ adùn síbẹ̀ mi dúpẹ́dúpẹ́. Ọkọ̀ adùn síbẹ̀ mi dúpẹ́dúpẹ́. Àwọn kan wáyé wọ́n ṣiṣẹ́ ilẹ̀ bẹ́ẹ̀ ṣe ọ̀ṣọ́ ọkọ̀ adùn síbẹ̀ bí ọ̀ṣọ́ ọkọ̀ dúpẹ́ bèbí ọ̀ṣọ́ ọkọ̀ adùn síbẹ̀ bí ọkọ̀ dúpẹ́ mi ò mọ̀ṣọ́ ilẹ̀ bàbá ṣíra àwọn kan wáyé wọ́n ṣiṣẹ́ o wáyé wọ́n jẹ́ o. Kò sẹ́ni tó lọ́wọ́ gbọ́ àlàbí bí ìbáṣọ́. Orí ni kẹ́ni mọ́ ní ṣe bóògùn ni wọ́n mọ̀ orí ni wọ́n ní àwa. Ìlú bí Bàbá gbẹ́dẹ̀ kọ́nà ọgbọ́n ti fẹ́ iṣẹ́ mi. Ọgbọ́n ti di ọgbọ́n ti Nàìjíríà nínú wa. Ẹ wo Philadelphia o l'Amẹ́ríkà kúnlẹ̀ o. Ṣé pé orí ni ló bá ń ṣe? Bàbá sẹ́yà ọkọ̀ dúpẹ́. Bàbá sẹ́yà mi ṣe òkú bẹ́ẹ̀ kan o mo kẹ́ o. Ọkọ̀ dúpẹ́ sí bẹ̀rẹ̀ bí wọ́n ṣe. Lélelele ogun ní àkẹ́bàjá. Ọ̀pá ò lè fa gbogbo.
lélelélé o kúnlé akẹ́bàjẹ́ o májẹ̀ báwọn dàṣà yẹn àṣà tí ó dáwà ní pé fọkírun tó máa fi tèmi ìbẹ̀rẹ̀ ajé ìtàníyà.